You are the son of this day. Congratulations. Happy birthday to you. Hey, a new day it's here and it's a beautiful time to celebrate our big mom. You are so special to us. And on your special day, you deserve a special greeting. Ṣebí kogo kogo lohun agogo ndun, ṣebí pọlá pọlá ní ti bàtà. Ọlọ́jọ́ ìbí ẹni gbéra ńlẹ̀ kó dìde. Ogójì ọdún lórí ilẹ̀ èèpẹ̀, kìí ṣe kéré mi. Ṣebí wò tá ń wà parọ̀, ṣebí bíi ká fi dálá ni. Ọpẹ́ lọ́wọ́ aláòràbí tí ò jẹ́ kórí ẹyẹ ó pẹ́ yẹ. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba kọ̀mátìkà lẹ́yìn tí ò fi yín sílẹ̀ fún jẹ́ ayé látogójì ọdún sẹ́yìn. Màmá wa Afolake Ekundayo ọmọ pópó ọlá, ilé ló bá wà ní òwòde, ẹ̀kùlé ló bá wà ní òwòyẹ̀wò, yàrá ló bá wà ní òwò kọ́kọ́ lé. Àwọn ọmọ yín tó gáyàtà Dámiláre àti Mercy ló ránṣẹ́ pè mí o. Wọ́n lè ní lọ́jọ́ òbí yín, wọ́n ní bá wọn kì í lógúnlógún, wọ́n ní bá wọn kì í lọ́gbọ̀nlọ́gbọ̀n. Wọ́n ní ìyá rere ni yín o, ẹni tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó tún gbà wó bọ́. Mú tẹ̀gàn kúrò ká tún fi tẹ̀gàn kùn. Afolake dára lóbìnrin. Màmá Agóòdì ògbèrò ibi sẹ́nikẹ́ni. Tẹ̀rítọ̀ yàyà ni màmá Tóbi lọ́ba fi ń bá wọn lò láwùjọ. Ǹlẹ́ ẹ̀gbáǹtúkọ̀ ọmọ adílẹ̀ gbé òrà. Ṣe bẹ́yìn lọ́mọ àjọgbà ẹrú májò gbẹ̀kọ́ ẹrú ní sinmi ẹ̀kọ́ ò lè sìyàn lé àwọn bàbá rẹ̀. Ilé àwọn bàbá rẹ̀ lomi akàn ti gbé dùn jómi ẹja lọ nílé asẹ́ erin tí mo mi. Màmá Tóbi lọ́ba ṣe bí wọ́n lọ́mọ àgà ìwọ náà tún lọmọ Ọ̀ṣun. Ǹlẹ́ ọmọ oníkùmọ ọmọ àrìnà kẹrò. Ìwọ lọmọ alájà dúdú ilé Èdó tí ń ṣàwọ̀ tutù nẹ́nẹ́nẹ́. Ǹlẹ́ ọmọ erin jogún ọlá ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé. Àrídìí òkun lójú ogun kò kú sí ohun tó ń ṣe ní Mẹ́kà tí wọn kì í ṣe lẹ́gbàá alákè ti bàbá tiyín. Wọ́n mú omi sẹ́mísẹ́mì ní Mẹ́kà ẹ̀yin mú omi odò ògùn lẹ́gbàá alákè. Gbogbo wa ń sọ wípé bẹ́ẹ̀ ṣe lékún lọ́jọ́ orílẹ̀ ní o kẹ́ ẹ lékún lówó kẹ́ ẹ lékún lọ́lá kẹ́ ẹ lékún láìkú baálé ọ̀rọ̀. Màmá Gbọ́láhàn ayé ò wá ní bínú rẹ o gbogbo bí tó o ti ní ìdè ò ní tẹ́ńbẹ̀ lọ́lá Elédùà. Gbogbo àwọn ọmọ yín sọ wípé àrídùnnú lẹ jẹ́ fún wa ẹ wà ní dàrí ìbànújẹ́ lọ́lẹ̀ Elédùà. Ilé ọlọ́jọ́ ìbí ẹni ilé abiyamọ tòótọ́ ilé Afolake o. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ òkè àgbàlẹ́gùn yìí o lọ́lẹ̀ Elédùà ẹ wà ní jábọ́. Òjòjò kì í mówó kó má lè nájà okòkòkò làárọ̀ ta yín ó máa lé. Ayọ̀ ní tiyín lọ́jọ́ òní o ayọ̀ ní tiyín lọ́jọ́ gbogbo. Dámiláre àti Mercy ń sọ wípé màmá wa Afolake Ekundayo àṣẹ ṣàmọ́dún. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ́lùmọ́ kẹ́ lọ ṣe bá fọ́lùmọ́. Bẹ́ẹ̀ bá dìde kìjà kẹ́ dúró wá má ọ̀dún ẹ̀. Bẹ́ẹ̀ bá dìde kìjà kẹ́ dúró wá má ọ̀dún ẹ̀. Ọ̀nà wo lẹ ó gbé pàtẹ́